ìyàwó pásọ̀ tí yín mo rírí o ìyàwó pásọ̀ tó lọ́jọ́ bí nílé eléégún àwọn kì í ṣe ọdún eégún nílé wa kí ni títí ẹ pẹ̀lú eégún. kò ń ṣe yẹn nìkan o tí wọ́n sọ fún yín pé ṣèyí tún mú Dísọ́lá lọ sílé babaláwo nǹkan. tó ṣiṣẹ́ ìyanu nísọjí tẹ̀tí ń bọ̀ àti ẹ̀mí mú tẹ sọ pé ó máa kọ́ wa ní iṣẹ́ tí mo máa ṣe ẹ̀yin mú èèyàn wá sọ fún yín wípé adìyẹ tí mo jí lẹ̀ ń jẹ yẹn. kí àwọn pásítọ̀ máa jalè òun jí ẹ díẹ̀ àgbọ̀rọ̀ nǹkan mi ti ṣe ẹ ni gbogbo ṣé wà bíi pé kí n bẹ̀rẹ̀ sí lú ẹ gọ̀gọ̀ bó ṣe ń jẹ lójú mi nìyẹn o. èṣù ló ní kó lọ jí adìyẹ ìwọ ìyàwó pásítọ̀. iṣu ni kò ṣáà lè jẹ́ mi mímọ́. kí ló dé tẹ̀yin méjèèjì ò fẹ́ jẹun wà tí ò ṣe pé lásọ̀pá mo fẹ́ sè fún yín. ẹgbẹ́ nǹkan. ó ti jáde. ok gbọ́dọ̀ lọ. evangelism. ṣe iná kọ́ àbọ̀njọ lọ ni. for where ṣe yá lọ evangelism máa kírípù. advice mi wà sọ fún ẹ sí mi pé sórí tí ọkọ ẹ tó bá mú òun líle wá you know what you do you just calm down. Listen, Bisola, you need to watch it. O láti watch it gidi gan. Don't make me react. Tí n bá react lẹ́ẹ̀kan wá gbàgbé pé o máa regret pé wálé ayé. Ma, bíbélì ni tó bá jẹ́ pé ojú ọ̀tún ẹ̀ ló máa mú ẹ tẹ́tẹ̀ ká yọ sọnù tó bá jẹ́ pé ṣèyí ló máa mú mi lose Christian life mi ó máa bẹ́tà ká túká. ẹ má sọ bẹ́ẹ̀ yẹn rárá bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run kì í tún gbéyàwó ká tí a bá ti rí èèyàn méjì báyìí sọ́dọ̀ ti so pọ̀ kó jọ pẹ̀lú ra wọn títí láéláé ni. ìwọ fi fífi yìí sílẹ̀ just answer what I ask you before I bounce on you you ain't for God's sake. èmi ò bínú tẹ bá máa pounds tẹ bá ní pounds ẹ ṣáàjọ nítorí Ọlọ́run ẹ rántí bíbélì tẹ ń gbé lọ́sàn-án lóru tẹ ń kà dáadáa ẹ ṣáà rántí Colossians chapter 3 verse 19. má tì mí gbẹ̀ṣẹ̀ wọ ọmọ yìí. ó ń pẹ́ kó tó gbẹ̀ṣẹ̀ kí ló kàn mí tó bá gbẹ̀ṣẹ̀ nǹkan ó ń pẹ́kẹ́. ṣé mi ò tún lè wo go.com ní báyìí. oh like penalty.net. tí n bá sọ wípé ó yá o as ọkọ àtìyàwó á sọ fún mi pé man shall not live by bread alone so what shall man live by o. Kí obìnrin kan bá mi ṣe báyìí kí n má ní opportunity àti fún nígbà ju ìgbà tí ìgbà mú papọ̀ mọ́ra wọn. ìgbà sílẹ̀ máa nà wọ́n. Èmi á lù ẹ́. mo fi Jésù tájọ́ ń pè mo fi bẹ̀yìn mo wá fi ẹ̀mí mímọ́ tẹ máa ń tẹnu mọ́ ẹ̀mí mímọ́ tẹ̀ ń jẹ́ kó sinmi yẹn mo fi bẹ̀yìn ẹjọ́ tó yọ Ọlọ́run ọmọ kékeré ara mi ni mí o ẹ má rojọ́ mi fún ká o ṣe ti gbọ́ ẹ má rojọ́ mi fún ká ẹ má fẹjọ́ mi sùn ká ẹ má fẹjọ́ mi ṣèké ẹ má fẹjọ́ mi sẹ́yìn tí o fẹ́ràn mi èmi ò bá torogún wáyé o wà láyé mi ò bá torogún wáyé.